kú rẹ̀ o wọ́n ní kú ológun mo nírọ́ ni wọ́n pa ikú lógun ọmọ lógun kú o kí màmá kú kọ́mọ ó sì mọ̀ bẹ́ẹ̀ iní mẹ̀mí ọmọgùn ni mò ń tọ́jọ́ ọ̀sánjá ọ̀run dọ̀pá ọ̀pá lábá ọtí ẹ̀yìn bó fọ́ alágbẹ̀dẹ òrìṣò ọmọdé mọ̀táyà yóò máa soko bí ẹni sẹ́ẹ̀kẹ́. Ebudola lọ ó lọ sọ́run ìdẹ̀ra Ọlọ́run ó dẹ̀lẹ̀ fún màmá wa. Ẹni máa gbé kó bá mi ṣe dárò àárò ẹni tó bá máa lùkò kó bá mi ṣe dárò òsùn ẹni mọ̀lẹ́kẹ̀lẹ́kẹ̀ kó bá mi ṣe dárò ẹ̀fún. Ebudola lọ bẹ́ẹ̀ nílé ayé ọmọ láàyè ọmọ Kòròdú ọ̀gá ọmọ oríwo ọmọ ẹlùkù mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ebudola lọ ó lọ sọ́run ìdẹ̀ra Ọlọ́run ó dẹ̀lẹ̀ fún màmá wa. Òkú ti kú mo ní olè ní òkú wẹ̀yìn wo kò lè paradà gbogbo kọ́kọ́ ní òkú ilẹ̀ ni ó sì mọ̀ bẹ́ẹ̀ torí ikú tó bá pa yóò nílùú ni ó pa yóò níjó ikú tó bá pa àbùkẹ́ ni yóò sì parọ́. Ayọ̀lábọ̀dé Adebogun ọmọ Lisa Jùwà Zuzani lọ. Ó lọ sọ́run ìdẹ̀ra Ọlọ́run ó dẹ̀lẹ̀ fún màmá wa. Ìbáṣepọ̀ ikú láyé o aráàgbà ń dà ẹni tí kú ti lọ bẹ́ẹ̀ yẹn bá gẹ̀ẹ́sì kò tún lè bá ẹni bá tọpasẹ̀ rẹ̀ àárín ìjìnà torí ẹni bá fẹ́ jogún ẹni gbọ́dọ̀ jo oorun ẹni abiyamọ takuntakun Susan ó wẹ́wẹ́ yín wo Ebudola wẹ̀yìn wo ò bá wo ń tọ́mọ̀ ń ṣe Susan ti lọ. Ó lọ sọ́run ìdẹ̀ra Ọlọ́run ó dẹ̀lẹ̀ fún màmá wa. Ebudola Susan aya Adebogun Sunre.
Imota ayayo máa soko bí ẹni ṣẹ̀kẹ̀ máa gbọ́rùn sọ̀rùn rẹ̀ ayakẹ́ lábọ̀ di Adebogun ìyálàjẹ́ Methodist Church tìlú Imota ayayo abiyamọ tòótọ́ o abiyamọ tó rí rẹ̀ pé ó níwà ó lẹ́wà akíkanjú ni Ebudola ó tọ́jú ọmọ ó jẹun ọmọ ó sì jèrè ọmọ kó tó lọ láyé o ẹ̀jẹ̀ àmọ́ rántí ìwà tá a bá wù ní onítàn ohun tá a bá ṣe sílẹ̀ ní oníparun ẹ̀jẹ̀ gbìngúlẹ̀ dé lòlò ẹ̀jẹ̀ dórúkọ tó dùn ún lẹ́dọ̀mọ́ Ebudola Susan ọmọ jìm tó gbà á ṣe dáadáa nílé ayé ó fi tọkàntọkàn sí lọ́hùn gbogbo ayé rẹ̀ ló fi sí Jésù Kristi onínúure oníwà àrí afẹ́nifẹ́re ó kẹ́bí mọ́ra ó kára mọ́ra ó ṣe fọ́ nílé ó ṣe fọ́lẹ́jọ́ Ebudola Susan ọmọ jìm tó gbà ó wádìí bí àwọn bàbá rẹ̀ ọmọ olójú ọ̀nà nílùú Imota yóò máa soko bí ẹni ṣẹ̀kẹ̀ ọmọ lórí alágẹmọ nílùú Imota ọmọ àjàsá ògbólódò ọmọ ẹdùkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ onímọ̀lẹ̀ àfẹ́lẹ́jà ọmọ kẹrù ń gbọ́ kẹrù ọmọ onígbò ọmọ kẹlọ́dọ̀ kẹrù ọgbàrọ̀ ọ̀nà ọmọ Ìkòròdú òrìwù ọmọ sáwọn oníporíkíporíkí ẹsẹ̀ ni wọ́n pè rí bàbá rẹ̀ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ òfin yọ̀wọ̀ ọmọ akẹ́bí sọ̀rọ̀ ọmọ bolùwà níjẹ̀bú òde ọmọ kẹwọ́ọ̀lù onígbẹ̀kàndínlógún onígbẹ̀kan àjòjòjò àjòjì tó bá jò ọdẹ ni ẹbọra ní tiẹ̀ ní ọmọ àtànkálẹ̀ gbọ̀wọ̀ ó yà sílé ó yà sóko ọmọ òṣùgbọ́ ní ọgọ́ fìràn nílé bàbá rẹ̀ ọmọ tà ń sẹ́ ògbólójò òforí olóògùn dákòtò ọ̀sẹ̀ ó pa kìkì ó tó ọmọ jàsá ògbólójò ọmọ gbọ́ngàn àsìwàdà lóye ọmọ oníwòrò ọmọ onísàn ọdẹ ọ̀rọ̀ kejì ni ọmọ ẹdùnkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ ará àráyé níbi owó ti gbé so ẹbí nínú ilé àwọn bàbá rẹ̀ ni èdè ọmọ Imota ayayo ni mo kí o ayé wẹ́ o mo bẹ́yìn kó mo re Lagos good morning ó mú bọ̀ wá sílé good morning o how are you rẹ̀ ṣèbédè òyìnbó ṣèbóhùn náà lájọ sọ Ebudola jẹ́ mọ̀ gbalẹ̀ mọ̀ rẹ̀ lọ ilé ọmọ láàyè ọmọ Ìkòròdú òrìwù ọmọ ẹ̀dùkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ ọmọ onímọ̀lẹ̀ àfẹ́lẹ́jà ọmọ oníṣu mẹ́fà jẹ̀kú méjì jíjẹ méjì ẹ̀jẹ̀ èjì tó kú lẹ́ẹ̀fí bòsà tí ò lè yẹn lùkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ ò onímọ̀lẹ̀ àfẹ́lẹ́jà òsà Ìkòròdú ò pé méjì àyàfẹ́ lùkú mẹ́ẹ̀dẹ́ ò obìnrin ò gbọ́dọ̀ rí àjòjì ò gbọ́dọ̀ wò ọmọ wájú ọlọ́kọ̀ ti ṣòwò ẹ̀yìn kùdí ọlọ́kọ̀ wọ́n ṣe èjì gbalẹ̀kẹ́ ògèdègèdè ọlọ́kọ̀ wọ́n tàn yẹ̀bẹ̀ lójú omi ọmọ oníwẹ̀ ní kọ̀rọ̀ ọmọ ṣàgàn ohun ẹ̀dùn ọmọ gbáńlá ti so gbá kélekéle àgbáńlá ti dún rámúrámù nínú ilé àwọn ọmọ rẹ̀ ni òṣèlúkú ni wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń bọ̀ òṣèlúkú lẹ gbé kalẹ̀ tẹ́ ẹ̀ ń jí kí lẹ fi jábọ̀ wọn lóde sẹ́mọ́ ẹ dẹ́kun ẹ mọ̀mọ́ wọ́n gbó sẹ́mọ́ mi lọ ọmọ olórí ògbóni àjòjì ò gbọ́dọ̀ wọ̀ nínú ilé mọ̀mọ́ rẹ̀ ni Ìkòròdú ọ̀gá o Ìkòròdú ọ̀gá o ìlú tí ò lálábàrú ọ̀gá ni wọ́n o Ìkòròdú ọ̀gá o ọwọ́ di pálọ̀ ọkọ rẹ̀ aládé orí rẹ̀ kẹlẹ́bù ọlábọ̀dé Adébọ̀gún aya wọn ní Imota ayayo ọmọ wọn ní Imota ayayo ní hàn Ebudola ọmọ Lisa ajuwa ọmọ boyè emade ọmọ bolúkàyàn ọmọ bọ́sẹ̀lú olúgbò ókú ọmọ tíyan bí igbó ọmọ dùgbẹ́ bí àti òró ọmọ ní kéèkéjì ọmọ àràdánúwà ni wọ́n pè rí àwọn ọkọ rẹ̀ Ìjẹ̀bú Òde nìyí ibẹ̀ ní baba ńlá baba yín ti ṣẹ̀wá o ọmọ
ṣẹ̀kẹ̀ ẹ ṣàgbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ fi bímọ lẹ́mọ ẹ fi lọ́lá ẹ sì fi rẹ́mọ̀rẹ́lẹ̀ wẹ́pọ̀yẹ rẹpẹtẹ yóò lúgbọ́ lọ́kú agbẹ́lẹ̀ àkókúta ìyá rẹ̀ sàlákò agbẹ́lẹ̀ akọ́gbòǹgbò Ebudola ló kú agbẹ́lẹ̀ àkàpọ̀tì owó àkàpọ̀tì idẹ àkàn lọ́balọ́ba